If you are born in October, stand up. Tọjọ́ bá yọ akárí ayé ọjọ́ òní tún ti mọ́ ire àní sọjọ́ ìbí lónìí akọni ọkùnrin ni mẹ̀bí wọ́n ní ojúmọ́ òní mọ́ kẹsẹ̀ ó mọ́ tẹ̀ lórí ojúmọ́ òní mọ́ kọ́mọ orogún mọ́ rọ̀kọ́ ojúmọ́ òní tún ti wá mọ́ ṣe fóònù lọ́jọ́ òbí rẹ̀ Olúwaṣèyí fún mi ọmọ bàbá Adésọjí òkú ọjọ́ ìbí òní ẹ̀mí ìrẹ́ àṣẹ púpọ̀ rẹ̀ lágbọ́ bá mi Lédùmarè yá yẹn kò fẹ̀rẹ̀ kí n délé bàbá tó bí ọlọ́mọ ṣe fẹ́ máa lé ọmọ ní onímọ̀ lé bàbá rẹ̀ mẹ̀bí wọ̀ lọ́mọ olókè gbọ́ ọmọ olókè kan àrídó ọmọ olókè kan àríyọ̀ mẹ̀bí kò sẹ́ni tó burẹ́ wà nílé bàbá tó bí ọlọ́mọ bójú wúrẹ́ ló burẹ́ wà wọ́n ní ẹ̀fì rúbọ bójágùtàn ló burẹ́ wà wọ́n á fi rúbọ tó jẹ́nìyàn ló burẹ́ wà wọ́n á fi rú wọn sójú òun mẹ̀bí wọ́n lọ́mọ àgbòwò olúkẹ́ ọmọ owó kúnmi ọmọ òbí kúnmi ọmọ èjìká gbẹ̀wò èwìká gbẹ̀wò tán ṣe bó ń bẹ́wò tán àkùfẹ́ mọ̀ ń gbóhùn ẹnu mi kó o mọ̀ ń gbọ́ wìrìwìrì ẹnu mi rí wípé sápò òníṣe kó mọ̀ rúwé lọ́dọọdún ẹjọ́ òníṣe kó mọ̀ bóra ipò tí wá sọjọ́ bí lónìí àlékún owó àlékún ọlá àlékún gbogbo nǹkan wàá gbóbi olúgbó tí ń gbọ́ wà tún wá fèrègì jóbi àkùfẹ́ Olúwaṣèyí fún mi ọmọ bàbá Adésọjí tó bá wọ́n ń gbọ́ mi lónìí èmi ọmọ alágbàwí náà ni mò ń sọ báyìí wípé happy birthday to you ire ni lọ́jọ́ gbogbo.